orí ìwòsàn wáyé o orí ìwòsàn wáyé Daniel gospel orí ìwòsàn wáyé o orí ìwòsàn wáyé sẹni olùkàmárì àfẹni orí rẹ̀ máa sọ ó lè mí o orí ìwòsàn wáyé. Lónìí mo rí ìbà fọlọ́run ọba, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run láyé olóríire kan tún ní. Daniel gospel ní tún sọjọ́ bí lónìí, ìdànrè mọ́jú ọba ni mo ń lọ tóró lóríire ní ṣe. Daniel gospel oṣọdún iná wá tún ṣe tẹ̀mí sí lágbára ọlọ́run ọba, àyànfẹ́ ni ọ́ níwájú ọba mi òkè. Ọmọ ṣe apá rẹ yóò sì mọ̀ ká lágbára ọlọ́run ọba, kọrin bí ẹni láyìn. Ọ̀tọ̀ ní tọ́lú ọ̀tọ̀ ń tọ̀lú, ọlọ́run ló fún ọ lóhùn tiẹ̀ tó fi ń kọrin táyé tí ń fi ọ ayé tí ń fẹ́ ọ àgbàdo ayé pẹ́kán ní kése. Ìdànrè mọ́jú ọba, ọmọ apàdánjẹ ọmọ apàdánjẹbọ, ọmọ olókè mẹ́rìndínlógún ló ń porí kì í bàbá rẹ̀, mẹ́rin àdúró bọ, mẹ́rin abẹ̀rẹ̀ bọ, mẹ́rin akúnlẹ̀ bọ, mẹ́rin ìtòkù onítàn fi ṣe lè bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ àrígbábuwó, ìwọ lọmọ oníbu owó àgbọ̀ngbẹ, ọmọ olómi tí kan térété lórí òkè òkúta. Ìwọ lọmọ apàdánjà apàdánṣẹbọ, ọmọ aládùn làlà. Oṣọdún èyí náà lágbára ọlọ́run ọba, ọmọ ṣe apá rẹ yóò sì mọ̀ ká onítọrọ jẹ onítọrọ mu. Oníwà kíta kẹ̀yìn aṣọ oníjẹgun kẹ̀yìn ẹran lágbára ọlọ́run. Ọmọ pé lọ́dún orógbó orógbó àgbo, lọ́dún òbí òbí àgórí àtẹ. Ọdún bá ti dún pèrè kó a máa wọ̀ tuntun bọ̀ wáyé, ọdọọdún ní sáfúrú ọdọọdún lè ru àwọn wa láàlà. Oṣọdún èyí náà ọdún tí ń bọ̀ ó ní fọ́ lójú ó ní tilé tí ó ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Báyé tí ń fẹ́ ọ ìwọ ní àgbàdo ayé pẹ́ kánrin kése lágbára ọlọ́run ọba. Happy birthday to you Daniel gospel, ìgbà ọdún ẹni ló fi ṣe lágbára ọlọ́run. Èmi àlámọ̀ náà ní kí ọ̀pọ̀ ọdún ọmọ alárẹ̀ ọ̀dẹ.